ọ̀rọ̀ nípa ojú ọ̀nà nàìjà tó ti di pàkúté ikú ni mo tún fẹ́ wí. àwọn ojú ọ̀nà tí ó yàtọ̀ sí bọ́ọ̀lùgì bọ́ọ̀lùmí, àwọn ọ̀nà tí èèyàn fi ń ṣépè fọ́nà. èyí ṣe táwọn olórí wọ̀nyí ò tiẹ̀ lójútì rárá. eléri gbogbo wọn ń lọ sílùú ọba, wọn mọ bóun gbogbo ṣe ń rí o. àìmọye wọn ló ń gbélùú òyìnbó, wọn mọ bí títí ibẹ̀ ṣe rẹwà níbẹ̀. ẹ wá àwọn ojú ọ̀nà, kàkà kí ẹ sojú ọ̀nà kí ẹ tún lù ṣe 2023 agenda ní ń bá ká. olórí burúkú olè dìgbòlugi làwọn wọ̀nyí, ẹjẹ́ á tètè fura. àwọn tí wọn ò kọ̀ béèyàn tó bá lè kú ó kú, ó yẹ ká sọ wọ́n lépè díẹ̀. ọ̀pọ̀lọpọ̀ sínétọ̀ ní gbowó látòkèrè, wọn aláwọn fẹ́ tún títì ṣe. wọ́n kówó fún jagun tán, owó di láwú ẹrẹbẹ. wọ́n sanwó ná, èyí tí wọ́n bá sì ṣe wọn àtúnṣe títì lájàmbàkù. òpópónà tí mọ́tò tuntun ti ń bàjẹ́, alùpùpù ń ṣubú lulẹ̀ níbẹ̀, èyí mà ṣe. ẹ wá wọ àwọn wèrè tá a yàn sípò. kò pẹ́ kó jìnnà mo tún rí títì tí wọ́n tún ló ń bẹ nílùú Kwara yìí. ẹ wo bó ṣe rí, orí afárá abẹ kò yàtọ̀ sí pàkúté ikú, ẹni ó bá lè bọ́ lulẹ̀ ń bẹ ọ̀run làálà. kò ṣẹ̀ṣẹ̀ sí níbẹ̀, kì í ṣàná kì í ṣèjẹta. kí ni ìjọba abẹ ń wò, ẹ bá mi bi wọ́n. kí ló dé ẹ sì fẹ́ ká tún dìbò yẹn rú yín? bẹ́ẹ̀ bá láṣẹ gbé lọ́dọ̀ Olúwa lẹ́lẹ́ fi mú jẹ. ó dá mi lójú ọba mímọ́ ò kì í gbàbọ̀ bẹ́ẹ̀, gbogbo yín pátá ń bọ̀ wá jìyà. ohun tó tún dunni ni pé bá a bá rárá àlù tó lòun fẹ́ ṣe títí ọ̀hún, wọn á tún gbógun. wọ́n ti mọ̀ pé ní tí ó dé ọ̀nà ẹ̀jẹ̀ àwọn ni, bí títí ọ̀hún bá ti dá àwọn ò ní rówó gbà lókè. àìmọye ọdún wọ́n fi ṣe títí Èkó sí Ìbàdàn, wọn ò tí ì parí ẹ̀ látọdún àìmọye. kí ló dé sọ́gbọ̀n ọdún, ẹgbẹ̀rún ọdún lẹ fẹ́ fi ṣe títì náà? ọ̀pọ̀lọpọ̀ títì ló bàjẹ́ yíkáyíká. bí gbogbo ayé bá dá a lé, èmi ò ní lè dá a lé. béèyàn pa mí kú pẹlẹbẹ, èmi ó sọ̀rọ̀. gbẹgúdú gbẹgàdà gbúgúdú gbègèdè, sójú ọ̀nà lèyí. àwọn ẹjọ́ téèyàn ò mọ̀ ẹjọ́, bẹ́ẹ̀ bá bọ́ sójú ọ̀nà Nàìjíríà ẹ̀ ó jó. àwọn títì tó lè ṣẹ́yún mọ́ lóyún nínú, àwọn títì tó lè má bí amọ bímọ kó tó dọjọ́ ọ̀kúnlẹ̀. ẹ tètè tún títí ọ̀hún ṣe. kí lẹ fẹ́ lẹ́ẹ̀ṣẹ̀ fún wa tá ò fi dìbò yàn yín tó bá dìbò tó ń bọ̀. akéwì ìdùnnú lèmi ń jẹ́, wọn ò ní yé máa fọ́n tán tẹ̀sẹ̀ tí ẹ̀yin olórí bobo. èmi ìdùnnú ààrẹ aláṣàlẹ̀ Ìbàdàn bí ọba bòmí.